òun níná tí kì í jó tán, òjò tí rọ̀ tí kì í dá, òun ní ìbẹ̀rẹ̀ àtòpin o, bó bá jáde kò ní tán lé. ọ̀kan ṣoṣo lọ́lọ́run. ọ̀rọ̀ tí ń gbé. kí ni ìbéèrè tó mọ́lọ́gbọ́n sórí kọ́? kí ni kíní ọ̀hún tó sọ̀mọ̀ràn ní àárín? ó tóbi ó tẹ̀wọ̀n ó tó ronú lé. èébú aya ò hẹ́rìn mọ́ ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. tá ń rí tá ń mọ̀ tá ń pàdé ẹ̀. ẹnìkan ò rí rí iṣẹ́ ọwọ́ ẹ̀ la fi ń ròyìn ẹ̀. ó dóhun gbogbo ohun gbogbo ṣe rẹ́gí. ó dómi ó dókè tí ò lè ṣídìí. ohun abẹ̀mí tó dá ò ló ń kà. ẹ̀mí àìrí tó dá ò níye. ó fi rẹ̀ ṣàṣírí máyìírí ẹ̀ kò ṣeé túwò. àdìtú ló jẹ́ fún gbogbo aláwọ̀ dúdú. òyìnbó aláwọ̀ funfun wọ́lọ́run títí ipa pin. tá ń rí tá ń mọ̀ tá ń pàdé ẹ̀. ẹnìkan ò rí rí iṣẹ́ ọwọ́ ẹ̀ la fi ń ròyìn ẹ̀. òun lèémí tí ń bẹ lára rẹ̀ táyé fi ń pè wọ́ ní àfiwọ́. òun ló mọ mí tó mọ̀ mí kí n tó mọ̀ra mi. ó fi rẹ̀ pamọ́ sọ́dọ̀ àbòrìṣà. ó ń jẹ́ bí wọ́n ti ń pè nílé onígbàgbọ́. mùsùlùmí màláwù lọ́kàn. onírúurú ẹ̀sìn ló fọ́n kásàgbáyé. oníkálukú bá ń polówó ẹ̀sìn kankan. ọ̀kan ṣoṣo àtàkàyé tó mẹ́lẹ́sìn kan ló ra. tá ń rí tá ń mọ̀ tá ń pàdé ẹ̀. ẹnìkan ò rí rí iṣẹ́ ọwọ́ ẹ̀ la fi ń ròyìn ẹ̀. ọ̀rẹ́ wa níwọ̀n ni kò gbèjẹ sí mọ́. ọba tó dún nírúurú ẹ̀sìn ara ló ń dá. ọba tó sọ̀rọ̀ ẹ̀dàdì túmọ̀ ohun tí ń ṣe. ohun tó ní kálukú bá mọ̀ pé tí ń jẹ́ ọlọ́run ní ń jẹ́. kiri ẹ̀wò níwọ̀n ó jù bẹ́ẹ̀ lọ. tá ń rí tá ń mọ̀ tá ń pàdé ẹ̀. ẹnìkan ò rí rí iṣẹ́ ọwọ́ ẹ̀ la fi ń ròyìn ẹ̀.